Akoluṣọlá lèmi kí o, Akoluṣọlá lèmi kí. Ọmọ Kẹ́hìndé o, Akoluṣọlá lèmi kí o, Akoluṣọlá lèmi kí. Ọmọ Adénúgà o, tí sọjọ́ bí lèní, Akoluṣọlá lèmi kí. Ọmọ Adénúgà o, tí sọjọ́ bí lèní, Akoluṣọlá lèmi kí. Ọmọ alárẹ̀ nìyí, ọmọ alárẹ̀ nìyí o. Owó Wúso nílé dádì rẹ̀, ọmọ alárẹ̀ nìyí. Ọmọ alárẹ̀ nìyí, ọmọ alárẹ̀ nìyí o. Owó Wúso nílé dádì rẹ̀, ọmọ alárẹ̀ nìyí. Olúṣọlá ló sọ pé èjì rẹ̀ lòun bá lọ adùn báyìí wọ́n tó ṣó. Èjì rẹ̀ lòun bá lọ adùn báyìí wọ́n tó ṣó. Títí ayé ọmọ kan ilé àníkẹyọ pẹ́ fúnra. Èjì rẹ̀ lòun bá lọ adùn báyìí wọ́n tó ṣó. Ó ní èjì rẹ̀ lòun bá lọ adùn báyìí wọ́n tó ṣó. Èjì rẹ̀ lòun bá lọ adùn báyìí wọ́n tó ṣó. Ire ló dé tòní o, àyíjáde orí mi àfihàn lọ́jọ́ gbogbo. Ìgbàlódé ṣàǹtọ̀ ọmọ bàbá àdékìlẹ̀kùn, èmi àjọkẹ́ olóhùn wa ló ń táráyé fẹ́. Rà nítorí ìta mo ṣe dé lóde tòní o. Yẹ́bí torí ọmọ Adénúgà ti sọ̀yọ̀ mi lè ní. Ọmọ Kẹ́hìndé o, ọba Kẹ́hìndé bẹ̀gbọ́n. Ọmọ Kẹ́hìndé wọn ni òun mọ̀ bọ̀ lọ́yọ̀ mi. Ọmọ Gabriel ṣe bí wọn ò ń pè wọn, ọmọ Jẹ́nẹ̀ ti dá mi lóhùn wọn ni òun ké sí lọ́wọ́. Ọkọ Olúṣọlá o, bàbá ọba fi mí hàn o. Bàbá ọba fi fún mi, mo ní òun mọ̀ bọ̀ lọ́yọ̀ mi. Bàbá ọba fi mí ṣàyọ̀ dá mi lóhùn wọn ni òun ké sí lọ́wọ́. Àyàbá Adénúgà ló yọ mí wá bí. Ọmọ Kẹ́hìndé o, wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá tóbi. Ọ̀bẹ kìsì bẹ́ kẹsẹ̀, ó fẹ́ sílẹ̀ alákìsà. Ó fẹ́ sílẹ̀ alákìsà, ó fẹ́ sílẹ̀ alákìsà. Rosa alákìsà tó nígbà sọ, òní lọ́jọ́ bí rẹ̀ gangan. Ràṣẹ́ sàmọ́jú ọdún ayọ̀ ló sì wọ́n ṣe. Ọ̀pọ̀ òkè mọ́fẹ́sì ìjó ara bànújẹ́ láyé. Òní bá ọ̀nà jà wéréwéré, òní bá ọ̀nà jà wàràwàrà. Ìwọ òun ẹni rẹ̀ ló sì mọ̀ ká ní. Orí gẹ́gẹ́ ìpàdé wájú lè wà bá tó bí ọlọ́mọ. Yóò ní kí wọ́n wọ̀ ní ìyàbẹ̀ yẹn ni. Ìjẹ̀bú ọmọ èrè níwà, máa dùn máa dé o, máa dùn mo dùgbẹ́ ìyẹn jẹ. Ọmọ onígbò wọ́n dé òye. Ọmọ onígbò mọ̀wọ̀, ọmọ onígbò ká àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò yóò sì dẹni ẹ̀bọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò wá sí ibi sàrọ̀ wá dànù. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ tí kú ṣe ni òlé ìpani. Ọmọ dúdú ló mọ bẹ̀ ṣe lọ́jọ́ ìjọsí, pupa tó mọ̀ ṣe òkùnkùn sílé. Ọmọ ajógbẹ̀rú mọ̀mọ́ ìjọba ẹ̀kọ́, ẹ̀rú ní ìsìn ẹ̀kọ́ kì í sí ènìyàn. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ, Ìjẹ̀bú àlótó ìmọ̀ onílé. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà, ìpàdé wáyé lè mọ̀ mọ́ rẹ̀ gangan. Yóò ní kí n mọ̀ bọ̀ ní ìyàbẹ̀ yẹn ni. Ìfẹ́ o, nílé olódò kan ò tẹ́rẹ̀ o. Àbútẹ́ni ní yóò olódò kan ò tarara. Èyí tó sọ owó èké tó dé ìkúlẹ̀ ọ̀ṣẹ̀ ó ti bú. Ó dé ìkúlẹ̀ adéláwẹ̀ ó òkun nílé wọn ọgbọ́ tó bí ọlọ́mọ. Ìran asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù mú, ìran bàbàjẹ́ ò gbọ́dọ̀ bù ẹsẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni ó mú omi odò náà rẹ̀. Sọ̀bọ̀rọ̀ mi wà wù mí ẹ̀ jẹ́ kíbi dandan kó wá bá lábẹ́. Àyí dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ni. Àyí bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbò. Kòǹgá kò bẹ̀rẹ̀ lákì wọ́n nífẹ̀ẹ́ ò dáyé. Nínú ilé àwọn ọmọ tó bí ọlọ́mọ, ibẹ̀ ní tún ṣe lè yàwó rẹ̀ gangan. Ìfẹ́ ò ní nílé olóró kan ò tẹ́rẹ́rẹ́, nílé olóró kan ò tarara. Bàdẹ́gbọ̀rọ̀ ìyẹn ti mú fẹ́ wù mí, ẹ̀bùn ojúmọ́ òmùlé wọn sún mi lọ. Ọmọ Kẹ́hìndé o, ọmọ Adénúgà. Èjì ara tó pẹ̀lú yọ̀ fẹ́ ra gorí igi rédèrèdè. Èjì rẹ̀
kówó wọlé wọlé yìí rẹ̀ làkọ́lá wọlé rẹ̀ o èjì rẹ̀ ti bẹ́ ní ìdàlá ìfọwọ́kan ni ẹ̀dùn mọ́mọ́ bínú torí kò sẹ́ni tó lè wà bínú ẹ̀dùn ẹ̀dùn jọ bí eléyìí rẹ̀ dábò ló wọ́n ní ó ké sí lọ àfijọ́ wọn kí n gbàgbọ́ yẹn lọ́wọ́ yẹyẹ títún gbà lọ́wọ́ bá yẹn lọ́wọ́ bàbá tó bí lọ́wọ́ gángan ẹ̀dùn agbórí ìkìlẹ̀ fèrèfé ọkàn bá bí èjì ló wọlé lọ mi wá mú mi kí n bọ̀ lọlé òsì kí mi kí n padà lẹ́yìn rẹ̀ gángan àṣẹ sàwọn ọjọ́ ọ̀dọ́ ayọ̀ ló sì wọ́n ṣe ọkọ̀ olúṣọlá o.